láéláé, ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè tó tún mú kojú wa orí òní. Ògo ni forúkọ rẹ o, àṣebà, àyìn ọ́, a gbé ọ̀gá. Ògo ni fún ọ nítorí ìwọ nìkan ló tọ́ sí ògo àti ọlá àti ìyìn àti agbára. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ ló yẹ Ọlọ́run láti gba ògo. Ìwọ ló yẹ bàbá àgbà arúgbó láéláéláé. Ìwọ ló yẹ Ọlọ́run láti gba ògo. Ìwọ ló yẹ ọba mi oníṣẹ́ àá. Ìwọ ló yẹ Ọlọ́run láti gba ògo. Ìwọ ló yẹ, ògo ní forúkọ rẹ o. Ọlọ́run gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ lónìí ọ̀run dáríjì wá. Lórúkọ Jésù, níbi gbogbo tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run ṣàánú fún wa. Ẹ̀mí mímọ́ lónìí má jẹ́ ó dágbére fún wa. Orúkọ Jésù, àdúrà ọjọ́ kẹrìndínlógún yìí, Ọlọ́run jẹ́ kí àdúrà wa ó gbà. Gbọ́ ìgbé wa, Jésù Olúwa wa. Àmín. Mo kà látinú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ 5. Bíbélì sọ pé ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. And the light shineth in darkness, and the darkness comprehended it not. Yes, ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀, òkùnkùn kò sì lè borí rẹ̀. Wà wá sọ fún Ọlọ́run, gbogbo agbára tó fẹ́ paná ògo mọ́ mi lára lè tó kù kọ́dọ̀ parí. Orúkọ Jésù, dojú ogun kọ agbára bẹ́ẹ̀. Gbogbo agbára tó fẹ́ paná ògo mọ́ mi lọ́wọ́ lè tó kù kọ́dọ̀ parí. Olúwa dojú ogun kọ, Olúwa dojú ogun kọ, Olúwa dojú ogun kọ, Olúwa dojú ogun kọ, Olúwa dojú ogun kọ. Gbogbo agbára tó fẹ́ paná ògo mọ́ àwọn ọmọ mi lẹ́nu, gbogbo agbára tó fẹ́ paná ògo mọ́ mi lára, gbogbo agbára tó fẹ́ paná ògo mọ́ ọkọ mi, mọ́ ìyá, mọ́ ẹ̀gbọ́n, mọ́ àbúrò. Orúkọ Jésù, Olúwa dojú ogun kọ agbára bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ní mi ò ní fayọ̀ ṣọdún, gbogbo agbára tó lóun máa paná ayọ̀ mi, pé mi ò ní fayọ̀ ṣọdún, irú agbára bẹ́ẹ̀, orúkọ Jésù, fi sí ìpamọ́, fi sí ìpamọ́, fi sí ìpamọ́, fi sí ìpamọ́. Lórúkọ Jésù, every power that says I will not celebrate this Christmas peacefully, in the name of Jesus Christ. Lord, I pray, oh God, that you will silence them permanently in the name of Jesus. Olúwa fagbára bẹ́ẹ̀ sí ìpamọ́. Gbogbo agbára tó ní mi ò ní fayọ̀ ṣọdún, Olúwa fi sí ìpamọ́, Olúwa fi sí ìpamọ́. Lórí ọmọ fi sí ìpamọ́, lórí ọkọ fi sí ìpamọ́, lórí ìyá fi sí ìpamọ́, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò fi sí ìpamọ́, lórí ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, Olúwa fi sí ìpamọ́. Lórúkọ Jésù, ẹ̀yin agbára lórúkọ tí kì í jẹ́ kéèyàn kó fayọ̀ ṣọdún, Olúwa fi sí ìpamọ́. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, orúkọ Jésù, má jẹ́ rógun ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀ lè tó kù kọ́dọ̀ parí. Lórúkọ Jésù, orúkọ Jésù, òkùnkùn ayé má jẹ́ ó borí mi, má jẹ́ rógun ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀. Òkùnkùn ayé má jẹ́ ó borí àwọn ọmọ mi, má jẹ́ rógun ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀. Lórí ọmọ Jésù, má jẹ́ rógun ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀. Lórí ọkọ, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá. Jésù, mo bẹ̀ ọ́, má jẹ́ lójú ẹkún, má jẹ́ lẹ́rẹ̀kẹ́ òṣè, má jẹ́ rógun ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀. Lórúkọ Jésù, Olúwa ṣàánú mi, Olúwa pa mí mọ́, pa ilé mi mọ́. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run, lórúkọ Jésù, lè tó kù kọ́dọ̀ parí. Ogun tí ènìyàn fi ń fẹkún jẹun ọdún, Jésù jàre má ṣe ṣe ní ìpín mi. Orúkọ Jésù, mo bẹ̀ ọ́, má jẹ́ ń fẹkún jẹun ọdún. Orúkọ Jésù, má jẹ́ ń jẹun ọdún nínú rọ́jú jẹ rọ́jú mu. Orúkọ Jésù, má jẹ́ ń fẹkún jẹun ọdún. Oya, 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 oya. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀. Ọlọ́run jẹ́ fayọ̀ parí ọdún yìí. Má jẹ́ ń fi ìbànújẹ́ jẹ oúnjẹ ọdún, má jẹ́ ń fẹkún jẹ oúnjẹ ọdún, má jẹ́ ń fi ìṣòro jẹ oúnjẹ ọdún. Orúkọ Jésù, má jẹ́ ń káwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀ jẹ oúnjẹ ọdún. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kù kọ́dọ̀ parí, ojú mi má jẹ́ ó rí bí. Orúkọ Jésù, ìmọ́lẹ̀ mi má jẹ́ ó di òkùnkùn. Orúkọ Jésù, ìmọ́lẹ̀ mi má jẹ́ ó di òkùnkùn, ojú mi má jẹ́ ó rí ibi. Lè tó kù kọ́dọ̀ parí, ojú mi má jẹ́ ó rí ibi. Lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí aya ni, lórí ìbí ni. Orúkọ Jésù, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò. Ojú mi Jésù má jẹ́ ó rí ibi. Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ mi má jẹ́ ó padà di òkùnkùn. Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ mi má jẹ́ ó paradà sí òkùnkùn.
orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi létò kọ́dọ̀ parí. Ìmọ́lẹ̀ mi má jẹ́ ó di òkùnkùn, ìmọ́lẹ̀ mi má jẹ́ ó di òkùnkùn, ìmọ́lẹ̀ mi má jẹ́ ó di òkùnkùn lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wà wá gba àdúrà ẹyọ kan tó kù. Orúkọ Jésù ọmọ aráyé, lórúkọ Jésù má jẹ́ ó pààrọ̀ ògo mọ́ mi lọ́wọ́ létò kọ́dọ̀ parí. Má jẹ́ ó paná ògo mi. Orúkọ Jésù ọmọ aráyé má jẹ́ ó gba ìmọ́lẹ̀ gbé òkùnkùn lé mi lọ́wọ́. Ọmọ aráyé má jẹ́ ó ṣe pàṣípààrọ̀ ògo mọ́ mi lọ́wọ́ létò kọ́dọ̀ parí. Ọmọ aráyé má jẹ́ ó ṣe pàṣípààrọ̀ ògo mọ́ mi lọ́wọ́. Ọmọ aráyé má jẹ́ ó ṣe pàṣípààrọ̀ ògo mọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù. Sátánì má jẹ́ ó jẹ mí níyà. Ọmọ aráyé má jẹ́ ó ṣe pàṣípààrọ̀ ògo mọ́ mi lọ́wọ́. Ògo má jẹ́ ó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ létò kọ́dọ̀ parí lórúkọ Jésù. Mo gbàdúrà ìmọ́lẹ̀ mi má jẹ́ ó di òkùnkùn lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ ayé mi má jẹ́ ó di òkùnkùn lórí ọmọ, lórí ilé, lórí ẹbí. Olúwa ṣàánú fún wa. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run alààyè á gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún àyájọ́ ọjọ́ òní. Orúkọ Jésù gba ọpẹ́ wa. Ọlọ́run ìṣẹ̀dá, ǹjẹ́ bí a ti ń lọ lórúkọ Jésù lónìí máa bá wa lọ. Orúkọ Jésù a bẹ̀ ọ́ o. Ọlọ́run jàre má ṣe yára rẹ kúrò ní ara wa. Ọlọ́run kó ṣíji bò wá. Òkùnkùn ayé má jẹ́ ó borí wa. Orúkọ Jésù a bẹ̀ ọ́. Ọmọ aráyé má jẹ́ ó gba ìmọ́lẹ̀ gbé òkùnkùn lé wa lọ́wọ́. Jẹ́ a lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Àdúrà ò ní ṣe tiwa tì lórúkọ Jésù. I'm still your darling lady evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.